Happy birthday to you. Happy birthday Kudirat. Aya Adesanya ní ṣọjọ́ yìí. Happy birthday. Ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó àti ọrọ̀ àti ọlá. Happy birthday to you. Ọmọ ọlọ́jọ́ ìbí ẹ̀mí á ṣe púpọ̀. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Happy birthday ọmọ ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Olúwaṣèyí ọ̀dọ́mọdé akéwì Mọ́túndé ọmọ olóyè ìlẹ̀kùn wọn máa mú dà sílẹ̀ gbogbo ẹni pani ni wọ́n ń kìran àwọn bàbá tó bí mi lọ́mọ. Ẹgbẹ́ òun máa wọlé òun mọ́ rọra. Mi ò wálẹ̀ yìí wá roko bẹ́ẹ̀ ni mi ò sì wálẹ̀ yìí wá yẹ̀nà. Ẹ̀sà pípé yìí lè lẹ́dùn máa rè fi rán mi sílé ayé. Àgọ́ onílé olóríire tó lò ní dákun máa bọ̀ ní gbàgede. Kúdírátù Bọ́láńlé aya Adésànyà àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà obìnrin máa dán kànjọkànjọ torí ọdún rẹ ló dé. Olóríire ẹni máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ìwọ ló lò ní èní ẹ̀tàlá oṣù kẹrin ọdún ní ìṣàyájọ́ ọjọ́ tó kọ́gbò ní ayé. Ọjọ́ ìbí rẹ lónìí kò mà ní dọjọ́ ìbí fún ọ lágbára Ọlọ́run ọba. Kúdírátù máa gbọ́ bí mo ti ń wí ọmọ Bọ́láńlé aya Adésànyà mú ìdí Adéwálé. Ilé ló bá wà kó wò dé, ẹ̀yìnkùlé ló bá wà kó wọ̀ dẹ̀dẹ̀, yàrá ló bá wà kó wọ̀ tuntun ilé. Torí ire lè lÓlúwaṣèyí ọ̀dọ́mọdé akéwì fi ń porí rẹ. Oríire ni tìrẹ nínú ayé ń bí. Ó bá gbéra ńlẹ̀ aláyé re. Onírúure nìyàn ó dára nílé ó sì tún wuyì láwùjọ. Aṣọ ìrẹ́ ò mà ní di fíafíà lágbára Elédùmarè ọba. Ìyá Kúyùm Tọ́lání Faridat àwọn ọmọ rẹ ò ní darí sunkún. Iṣẹ́ tó ṣe lórí ọmọ ìwọ ló máa jẹ́. Gbémisọ́lá ló rán mi wá òun ló ní kìkì ọ́ nígbè ìjẹgbẹ̀jọ. Ó yá gbéra kọ́kọ́ kájọ relé bàbá tó bí ọlọ́mọ. Ògùn kó wọ́n rí Ògùn kó wọ́n rí àwọn ọmọ Ìbàdàn ìṣẹ́rú ẹnì kọ̀ọ̀kan. Ògùn kó wọ́n rí Ìbàdàn nílé Olúyọ̀lé níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ajẹ́rọ̀sùn ọmọ ajẹ̀gbín ọmọ àfitárá ń fọ́rin. Ìbàdàn ìlú Ògúnmọ́lá ológbò kẹ́ríkẹ́rí lójú ogun òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá tẹ̀rí yẹn ó jókòó bàbá ẹlòmíì lọ. Ìbàdàn ìlú Ìbíkúnlé alágbà jàyà lójú ogun. Ìlú Àjàyí ọmọ oníkànga ajípọn. Ògbórí ẹlẹ́fọ̀n sàkìlàkìlà níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Lágẹ̀lú tógúntógún là ń kó Ìbàdàn. Ìbàdàn lábẹ̀ kó má jagun mọ́ títún bá nìfínà ogun ní kíkan. Ọmọ àgbọ̀ sáásá ogun má sì sá. Ọmọ àgbọ̀ yáyá ogun má sì yà o. Bí wọ́n bá mèrè yín wọ̀n ní màwàdá yín. Bí wọ́n bá màwàdá yín wọ̀n ní màyín nìke. Òun ni wọ́n fi ń sọ wípé Ìbàdàn ló mọ̀ mọ láyípo. Ẹni tí ò bá mọ láyípo kò lè mọ Ìbàdàn. Èmi mọ̀lé ọkọ rẹ Ẹ̀gbá nílé Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ agbòǹgbò àkàlà. Ọmọ ẹ̀ríjògún ọlá òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Ọmọ àríjòkó lójú ogun. Kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe ní Ẹ̀gbá Aláké. Wọ́n mú omi sẹ̀mísẹ̀mí ní Mẹ́kà. Wọ́n mú omi odò òkun lẹ́gbà Aláké. Wọ́n gun àràfá ní Mẹ́kà. Òkè Olúmọ ni wọ́n gùn nílé bàbá tó bí ọlọ́mọ. Bàbá yín gbọ́ kọ̀mọ́ rẹ̀ sábẹ́ Olúmọ. Ilé ọmọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà máa jọkànjọkànjọ. Nífẹ̀ẹ́ lè ṣàṣemọ lágbára Elédùmarè ọba. Kò ní já ṣe mọ́ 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 ọdún tó ṣe lónìí o. Kò ní já ṣe mọ́ ọdún tó ṣe lónìí o. Kò ní já ṣe mọ́.